gbajúgbajà ajìjàgbara fómìnira ilẹ̀ Yorùbá ni tó ṣẹ̀ṣẹ̀ padà sí Nàìjíríà nínú ọ̀sẹ̀ tó kọjá yìí. Ìyún olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pé èèyàn mọ̀ sí Sunday Igboho, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn Fúlàní ajínigbé àti àwọn ẹ̀yà Ìgbò, tó sì ní àsìkò ti tó kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n fi ọ̀rọ̀ náà kẹfì àríkọ́gbọ́n káwọn náà sì ṣàmúlò ẹ̀. Ǹjẹ́ àṣírí wo ni Sunday Igboho tú nípa àwọn Ìgbò àti àwọn Fúlàní? Kí ló sì fẹ́ káwọn ọmọ Yorùbá fi kẹ́kọ̀ọ́ lára wọn? Lásìkò tí Sunday Igboho tó ṣàbẹ̀wò sí ààfin ọba ìlú ẹ̀, ìlú Onígbòho ti ìlú Ìgbòho ní ìjọba ìbílẹ̀ Orílópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú mà tú àṣírí ńlá. Ó ní ẹ wò ó bí ìwọ́de bó ṣe ń lọ káàkiri Nàìjíríà tí wọ́n ń takò ààrẹ Bọ́lá Tinubu lórí ìnira tó gba Nàìjíríà àti ọ̀nà gógó nǹkan. Sunday Igboho ní ó jẹ́ nǹkan tó ń yà àwọn èèyàn lẹ́nu pé àwọn èèyàn ilẹ̀ Ìgbò, àwọn ẹ̀yà ilẹ̀ Ìgbò, wọn kò ṣèwọ́de rárá tí wọn kò sì ṣe bí ẹni pé ìyà ń jẹ wọn rárá. Sunday Igboho ajẹkùdì mọ́ o. Ó ní ìdí tí àwọn Ìgbò tí wọn kò fi sọ̀rọ̀, tí wọn kò fi ṣe ohunkóhun ni pé wọ́n ti lé gbogbo àwọn Fúlàní ajínigbé àti apààyàn kúrò nílẹ̀ Ìgbò. Ó ní èyí ló jẹ́ kó rọrùn fún àwọn èèyàn wọn láti lọ máa dá oko, èyí tó jẹ́ kó oúnjẹ ti pọ̀ lọ́dọ̀ wọn báyìí táwọn kò sì mọ ìnira nítorí pé wọ́n ń jẹ àjẹyó àtàjẹṣẹ́kù. Sunday Igboho ajẹkùdì mọ́ o. Ó ní òun ti pariwo fún àwọn àgbàlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ pé ká fìmọ̀ ṣọ̀kan káwọn jọ lé Fúlàní ajínigbé àti apààyàn kúrò ní ilẹ̀ Yorùbá, tó sì ní àsìkò ti tó báyìí láti ṣàmúlò ọgbọ́n táwọn Ìgbò lò bó ṣe lé gbogbo àwọn Fúlàní lábẹ́lẹ̀ láì pariwo. Ó lásìkò ti tó káwọn náà ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá kí oúnjẹ lè pọ̀, káwọn bàbá àti màmá kán lè padà sí oko láìsí ìbẹ̀rù ìpànìyàn àti ìjínigbé. Ó ní èyí yóò jẹ́ kí Yorùbá náà bọ́ pátápátá tí oúnjẹ yóò sì pọ̀ yàntúrú ní ilẹ̀ Yorùbá.